Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ̀yin ọmọ ìyá mi nílé lóko. Tẹ́ ń wò wá. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ yín o. A dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwọn members wa, a dúpẹ́ lọ́dọ̀ ọmọ tí ó ń ṣe olùgbọ̀wọ́ ètò yìí. Àtúndé o gẹ́gẹ́ bí a ṣe ń dé, àwẹ̀ di mẹ́ta lágbára Ọlọ́run tílẹ̀ bá ṣú lénìí. Kí ni topic wa? The decline of religion. Kí ló responsible fún decline? A ti ṣàlàyé nípa kí ló ń jẹ́ sí religion. A ti ṣàlàyé nípa purpose of religion. Ta ni ẹ̀sìn wà meant for ènìyàn? A ti ṣàlàyé. A ti wá sọ nípa human development. Now, ibi tá a dé tá a fi sùn lánàá, only the 3 stages of human development. When a man comes to life, he came in a very crude form. He has to be brought to moral level by helping to build his conscience. Má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí. No, moral building, character building. Like I said, when man is in his natural state, the nature of man is always prone to evil. He will behave like animal. Mi ò fẹ́ digress púpọ̀ torí pé iṣẹ́ tí mo fẹ́ ṣe lọ́dún ìpọ̀ Ọlọ́run kó fún wa ṣe. Amen. Tell most of our rulers, gbogbo ayé bó ṣe rí, people are behaving like animal. This is not human way of behaving. People now behave as animals, as if they were they suffered that right training. They were not opportuned to be given proper moral upbringing. And that is why we are where we are. That is why we see all that we see. That is why we suffer. No, man must be guided to use his faculty of reason. Because it's there, hidden there. God has given it to you. That is what makes you different from an animal. You have faculty of reason. You must use it. You must think about what to do before you do it. In Rotary, we were taught the 4-way test of the things we think, say, or do. Before you say anything, if you are a complete human being, you must think about it. When you think about it, if it is not a good thing, don't say it. Wọ́n ní ẹyin ní ọ̀rọ̀, bó bá ti bọ́ sílẹ̀ kò ṣeé kó. Tó bá ti jùlẹ̀ gbìn báyìí, ẹni tó sọ fún inú ẹ̀ máa bàjẹ́. Why not think about it? Tí o bá rí pé kò ní build good friendship, kò ní build better relationship, you better keep quiet. That is Rotary here. And all this wisdom, all developed from words of God, either from the Bible, the Quran, and many other scriptures to pass before the Holy Quran. Now, you have that, all the various injunctions in all scriptures, their objective, their purpose is to build man, moral building, character building. Man has to be guided by reason and understanding in proper manner. Otherwise, he will always fall and behave in ways similar to the lower animals. By following his natural bent. The natural bent of man is to eat and drink, is to fight, is to procreate, sleep and wake up. That's all. To be angry, you have to teach them. When you teach them properly, tó bá ṣe tí ò bá dá, inú wọn máa bàjẹ́. Oh, I'm sorry. Because conscience abẹ́ sí máa prick ẹ̀. Wọ́n ń pè yẹn lórúkọ kan. Kùránì pè ní self-accusing spirit. Ǹjẹ́ gbọ́? Now you have developed the spirit of man to the level
of distinguishing between evil and goodness. A man is now able to distinguish between what is bad and what is good. You also teach him that it is not enough to know what is bad and what is good. You have to shun what is bad. You have to do what is good. All these are moral training. Ohun tó ń jẹ́ ẹ̀sìn ni. Now, it is translated, it is called in the Holy Quran, Nafsi Lawama. Nafsi Lawama ni wọ́n ń pè lédè Lárúbáwá. That is, the spirit that reproves itself. Oh, uncle, a phone. Mo sorry. Ohun tí mo ṣe lánàá yẹn, ẹ jọ̀ọ́ ẹ foríjì mi, mi mọ̀ gbà tí mo ṣe. Because látàná tó ti hùwà tí ò dá, bóyá ó sọ̀rọ̀ tí ò dá, ọkàn ẹ̀mí ẹ̀ ò gbádùn. Ǹjẹ́ mọ̀ pé a máa ń kọ́ ọ̀yàn láti débẹ̀. Otherwise, a ní mo ṣe ní ẹ kí ló fẹ́ ṣe. Tó bá ṣépè, tó bá sọ̀rọ̀ tí ò dá, kí ló mean? Ohun tó mean ni wípé kò gba training dáadáa. That fellow may be a far. He may be a Muslim afar. He may be a Christian clergy. He may be an old person. He may be a young person. He may be a rich person. He may even be a governor, a minister. Now, before getting to that level, báwo ló ṣe débẹ̀? Sí, mò ń sọ eléyìí fún yín kí ẹ fi lè máa wo ohun tó ń ṣẹlẹ̀ láàrin yín. À ń kírun kọ́. A máa débẹ̀ nú ẹ̀sìn yín, ẹ̀sìn ànábì kọ́ là ń tẹ̀lé. A ní opportunity láti mọ ẹ̀sìn ànábì mọ́. Àwọn àfáà yín ò kí ń ka hadith, wọn kí ń lo hadith fún yín mọ́. Àwọn àfáà yín ò kí ń lo Kùránì fún yín mọ́. Kìyàs àfáà kan sọ, àfáà kan wí lẹ máa gbọ́. So, yàtọ̀ sí Kùránì fúnra ara ẹ̀, yàtọ̀ sí hadith, àwọn ìwé kan wà nítòótọ́ tó ṣàlàyé Kùránì, tó ṣàlàyé hadith. Bíbélì ẹ̀ ń kọ́. Ẹ̀yin tí ẹ̀ ń pariwo kí náà ń gbé Bíbélì fún? Tàórẹ́tà, Ìnjílà, ẹ̀rí ni, ṣé gbogbo ohun tó ń bẹnu Bíbélì ní òkúkú dáa mọ́? Bẹ́ẹ̀ náà ṣe ń bọ́rọ̀ lọ yìí. Bí ò bá ṣe pé Kùránì nǹkan àwa kan wà, ṣe pé Kùránì yẹn làwa takú mọ́, ṣé ẹ̀yin tẹ̀ ń ka Kùránì mọ́? Ìbọnú tẹ́ fi Kùránì ṣe. Ìsí ìwà lẹ́wà, ìwà lẹ̀sìn bí a lọ nìyẹn o. Ìwà òun lẹ̀sìn, ẹ̀sìn kọ́ ní ìwà. Abẹ́kẹ̀rọ orí dáadáa síbi tàdé. Ǹjẹ́ ẹ̀sìn ní ìwà àbí ìwà lẹ̀sìn? Òpó ẹ̀sìn márùn-ún ló wà nínú ètò Islam. Òpó ẹ̀sìn àkọ́kọ́ ká gba Ọlọ́run ọba gbọ́. Gbígba Ọlọ́run ọba gbọ́, òun là ń pronounce pé la ilaha, la, nothing, no, ilaha, anything, ila, except Allah. Kò sóhunkóhun àfọlọ́run. Ẹ̀mí ló ń fẹ́, ta ló dá ẹ̀mí? Ta ló ní ẹ̀mí? Ta ló lè mú ẹ̀mí lọ? Ọlọ́run. Anything tó bá lọ ń ṣe ìláhà ní, kì í ṣe Allah. Láti lè preserve ẹ̀mí, ìláhà ní. Òun ṣòrùka, òun rí mẹ́sẹ̀, òun ṣe gbá, òun sín gbẹ́rẹ́, they are all ìláhà. Oògùn ló ń ṣe, tó bá wọ Ọlọ́run á ní kó jẹ́, tó bá wà ní kó má jẹ́, nígbàtí Ọlọ́run ò lọ́bi kankan, ó ṣe kúkú bá sọ̀rọ̀, kó respect ẹ̀, kó bá òfin, kó sọ́n tó ń fẹ́ fún, òun ní Allah. La ìláhà, kò sóhunkóhun, ìlà àyàfi Allah. Béèyàn bá gbọ́ gbogbo ilé tó bá lóhun ò ní gbà ńkọ́, ìwà níyàn ìwà ò dáa ní. Lẹ́yìn ẹ̀yìn ìgbọ́lọ́wọ́n bá gbọ́, wọ́n ní ó kú ìrun kíkí, wọ́n dẹ̀ fún ní fixed time. Béèyàn ò bá kí ńkọ́, ìwà láfi ń kí. Àbẹ́ ìmọ̀ wàhálà tó wà nínú ìrun ká tó bẹ̀ sí kí. Bó bá só, ó lè kírun.
bó yàgbẹ́ bó tàǹbà ò lè kírun, bó súnmọ́bìnrin ò lè kírun, gbogbo oríṣiríṣi ò lè kírun. Kálẹ̀ tó pólíìsì wa tí n bá so tí n bá lọ ń kírun ta ló mọ̀ pé mo so, tí n bá yàgbẹ́ tí mi ò bá tàǹbà ta ló mọ̀ pé mi ò tàǹbà, tí n bá kúrò lórí obìnrin tí mo dẹ̀ gbérùn dúró tí mi ò ṣàlù àlá ta ló mọ̀. Gbogbo eléwọ̀n ìwà la fi ń ṣe, tí ò bá síwà kò sẹ́sìn. Ìwà ni ìwà yẹn láti bí lára ọmọ. Ẹ̀yin kan ń sọ ọ̀rọ̀ Ọlọ́run aṣàánú yìí o, ẹ̀mí èèyàn bá ti kírun anything tó lè ṣe kò ní wọná, ìrọ́lẹ̀ ń pa ẹ ti dọ̀hun. Àwọn ojú tó sọ wọ́n san tó jò bẹ́ẹ̀ lórí Ọlọ́run ní ẹ para yín kẹ lọ kábọ̀ ní ẹlẹ́ fi kíà fún wa mọ́, ọmọdé ò bẹ̀rù fàgbàlagbà mọ́. So ohun tèmi ń sọ ni pé you have to be built, you have to submit yourself to moral upbringing. Ọmọ kékeré gbọ́dọ̀ wà àgbà lójú, ọmọ láti jí láàárọ̀ kó fọnú, ọmọ láti jí láàárọ̀ kó kí àwọn òbí ẹ̀, tó bá kí wọn tán kó lọ fọnú, tó bá fọnú tán kó lọ tún lè ṣe. Ohun táwọn abáláyé ní àfà, ọkùnrin wọn pínṣẹ́ fún, obìnrin wọn pínṣẹ́ fún, ẹ ti lọ kí àwọn òbí tán, ètò máa fàwo, ètò máa gbálẹ̀, ètò máa ṣe gbẹ̀, lẹ́yìn ẹwà yóò ẹ lọ wẹ̀, ẹ fọnú kẹ tó wẹ̀, nítorí pé tẹ bá ti fẹ́ kírun mo ṣe é mọ̀. Obìnrin náà tó yẹ pé ńgbà tó fẹ́ lọ síta tó fẹ́ jáde tó fẹ́ lọ pátí, ìgbà yẹn ló ń fọnú, kò ní wà nípa báyìí. From your crude level they will bring you up one notch joy. Wàá move from that animal level, wàá move sí moral level. The importance of moral level, only you move to a point when you feel regrettable, when you commit an offense. You feel remorseful when you have committed an evil, and you want to go back and apologize. When you do that to a man like you won't want to offend God. Tábà dé ní ọ̀nà alágbára Ọlọ́run, a continue nípa ìdí tí ẹ̀sìn fi lọlẹ̀, tí ẹ̀sìn ò ní agbára lára àyàn mọ́, kò sí bẹ̀rù mọ́. So ìyẹn la máa ṣàlàyé lọ́la. Meanwhile, Alhaji Ayọ̀ Adéyẹmí lórúkọ mi o. Èmi ni founder, èmi Ọlọ́run ni kó jẹ́ founder, agbára mi kọ́. IMO International Islamic Mission Organization. Alhaji wa Abdulateef Ogunlọ́wọ̀, bàbá wa Alhaji wa Adéníran. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin náà làwọn máa bá, àwa náà làdẹ̀ máa bá yìí. Títà òfin pàdé láyọ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. To every problem there is a solution. I can never be